Imagine they burnt all this place, they burnt all the rice that is here. Down there, hectares of land, both banana, everything. This farm belongs to Chief Barrister Godwin Obla, SAN. This farm belongs to Barrister Godwin Obla. Hectares of land. That side is the... ALF Yorùbá TV. Ẹlẹ́dùmarè yóò kó gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi tó ń ba ogún àti iṣẹ́ takuntakun táwọn kan ń ṣe jẹ́ lórílẹ̀‐èdè yìí. Àyànfẹ́ mọ̀ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí mo fi wọlé gẹ́gẹ́ bí ìṣe wa kó tó di àkókò ọ̀hún ẹja wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa sísọ lójú egun ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí máa mú ìpinnu wọn ṣẹ o, wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ fi gbígbóná pa olórí àwọn agbébọn kan ní ìpínlẹ̀ Kaduna yàtọ̀ sí èyí tí wọ́n fi ìbọn já okùn ẹ̀mí rẹ̀ lánàá òde yìí. Kí ni ká ti gbọ́ pé ìyá ẹni ọdún márùndínláàádọ́rin 65 years òun ló ń gbé egbògi olóró fún ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ̀ o pẹ̀lú ogunlọ́gọ̀ egbògi olóró èyí tó ń gbé fáwọn ènìyàn náà. Ilẹ̀ Yorùbá ẹ má mà dákẹ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ má mà sun adó olóró ìbílẹ̀ tí kò dín ní 40 làwọn ọlọ́pàá mà tún gbà lọ́wọ́ ẹni tó jẹ́ awakọ̀ nílùú Ṣakí tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ lásìkò tó fẹ́ lọ rí kó fáwọn oníṣẹ́ láabi. Ní báyìí ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ wo ìtú táwọn Fúlàní agbébọn tún pa ní ìpínlẹ̀ Benue lẹ́yìn tí táwọn agbébọn ò rí ènìyàn pa tí wọ́n sì rí àwọn ènìyàn tí wọ́n jí gbé náà bá sọná sínú oko ọ̀gbìn ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní ayọ̀ lẹ́nu àwọn ènìyàn ní ilẹ̀ yìí pàtàkì jùlọ ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire pẹ̀lú bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe yọ orúkọ ajìjàǹgbara òní Sunday Ìgbòho kúrò nínú ìwé ọ̀daràn tán wá lórílẹ̀-èdè Nàìjíríà. Àtúntò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń so èso rere kódà báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò tiẹ̀ tí ì rí orí pa rẹ̀ lára wọn. Yakubu Dogara ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Mo kí wá wípé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ látàrí ìròyìn ajá àbálẹ̀ ìtẹ́lẹ̀dùmarè fi rọ̀ wá lọ́rùn wípé ká mọ́ mọ́ wá sójú mọ́ máwòrán ìtẹ́jú olólùfẹ́ wa ojú tẹ̀ fi wò kò ní fọ́ etí tẹ̀ sì fi ń gbọ́ kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè kókó oníròyìn lẹ ti gbọ́ ìlàtẹnu àyànfẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tájọ mọ́ sísọ lójú egun rẹ̀. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà mú ìpinnu wọn ṣẹ báyìí o, wọ́n tún ti ṣe ikú pa ògbólógbòó agbébọn kan ní ìpínlẹ̀ Kaduna yàtọ̀ sí ìtàn fìbọn já okùn ẹ̀mí rẹ̀ dànù lánàá òde yìí. Ògbólógbòó agbébọn tó ń da ìjọba ìbílẹ̀ Jama'a ní ìpínlẹ̀ Kaduna láàmú èyún Amadu wọn ló ti gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra báyìí ní abúlé tó pè ní Malafiya Atiku Ward ìjọba ìbílẹ̀ Jama'a ó ní ọwọ́ oníṣẹ́ láabi ọ̀hún ní pálábá rẹ̀ ti ṣẹ́gi tọwọ́ ikú sì ti tẹ Amadu gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe wípé ikọ̀ ọmọ ogun lè yí ó ní wọ́n ya bo ibùbá àwọn oníṣẹ́ láabi ọ̀hún lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n ń ṣekú pa àwọn ènìyàn, wọ́n ń digunjalè, wọ́n tún jí àwọn ènìyàn gbé. Nígbà tí wọ́n dé agbègbè náà wọ́n ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú àwọn tí wọ́n bá ní ibẹ̀ ṣùgbọ́n níṣe ni Amadu yìí tó jẹ́ ògbólógbò àti adarí fáwọn oníṣẹ́ láabi náà ó gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀ lásìkò tó ń bẹ ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ ó ní kọ́mọ́gún lè yí ni wọ́n ta níbọn tó sì gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra ní ọjọ́ 25 nínú oṣù kínní ọdún tá a wà yìí ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Àṣeyọrí ńlá míì tún rèé tí kọ́mọ́gún lè yí tí wọ́n tún ṣe lórí bá ṣe ń gbógun ti àwọn agbébọn tó domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Kí ni ká ti gbọ́ pé ìyá ẹni ọdún márùndínláàádọ́rin 65 years ó ló ń gbé egbògi olóró fún ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno. Ọwọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ti tẹ̀ o pẹ̀lú ohun ìjọ olóró tó bá lákàtà rẹ̀ náà. Ìyá àgbàlagbà tó jẹ́ ẹni ọdún márùndínláàádọ́rin èèyàn Awawu Abdulaziz ó ní ọwọ́ tẹ̀ ní ìjọba ìbílẹ̀ Askira Uba ní ìpínlẹ̀ Borno gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé wípé arábìnrin ọ̀hún ó ní wọ́n gbé egbògi olóró líle fáwọn oníṣẹ́ láabi ikọ̀ Boko Haram ní kọ̀rọ̀kọ́ndù àwọn ìjọba ìbílẹ̀ bíi Askira Uba Rumigo àti Gwaye tó fi mọ́ Wamdiyo àti Uf àti
Gàyà ní ìpínlẹ̀ Borno gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé àti ìjọba ìbílẹ̀ tó pè ní Sariti Baruwa ní ìpínlẹ̀ Taraba ó ti máa ń kó egbògi olóró náà lọ fún àwọn oníṣẹ́ láabi kọ Boko Haram nísìnyí tọwọ́ ti wá tẹ̀ níṣẹ́ ní kan gbogbo lẹ́yìn ni ó ti jẹ́wọ́ o bẹ́ẹ̀ ló sì ti sọ kọ̀rọ̀ kan níbi táwọn oníṣẹ́ láabi ọ̀hún wà nínú ìtàsí náà wọn yóò bẹ̀rẹ̀ ìwádìí láti lọ rèé fi páńpẹ́ òfin gbé àwọn ikọ̀ Boko Haram tí ń ṣe bẹ́ẹ̀ kó egbògi olóró náà fún ní sàkánì tí wọ́n fi ṣe bùbá. Ilẹ̀ Yorùbá ẹ má má dákẹ́ o ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹ sì má sùn o àdó olóró ìbílẹ̀ tí kò dín ní 40 làwọn ọlọ́pàá mà tún gbà kalẹ̀ ní ìlú Ṣakí lásìkò tí awakọ̀ kó tó fẹ́ lọ rèé kó fáwọn oníṣẹ́ láabi ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbègbè tó pè ní Ṣàngó ìlú Ṣakí tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ oní ìṣẹ̀lẹ̀ náà ó ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé oníṣẹ́ láabi tó jẹ́ awakọ̀ èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Yusufu Mutairu ẹni 30 ọdún ó gbéra láti ìlú Ìbàdàn pẹ̀lú àdó olóró tán rọ sínú àpò tí òǹkà rẹ̀ jẹ́ 40 tán sì sọ dímọ̀ wípé ó fẹ́ lọ rèé kó fáwọn oníṣẹ́ láabi ní Chikanda tí ṣe ìpínlẹ̀ Kwara nígbà tán fi ọ̀rọ̀ wá Yusufu lẹ́nu wò ó ṣe ní àlàyé pé láti agbègbè tó pè ní Àtìrù ní Chikanda tí ṣe ìpínlẹ̀ Kwara ó ní òun ti wá tó sì fẹ́ lọ kó egbògi olóró náà tó sì fẹ́ lọ kó àdó olóró ọ̀hún fáwọn oníṣẹ́ láabi agbébọn tán wà ní Chikanda tí ń ṣe ìpínlẹ̀ Kwara àmọ́ báyìí ọwọ́ ti tẹ̀ wọ́n sì ti pe àwọn ọlọ́pàá tán ní sí ìbúgbàmù àdó olóró lórílẹ̀‐èdè Nàìjíríà láti ṣe àyẹ̀wò àpò náà fínífíní dáadáa wọ́n ti fi páńpẹ́ òfin mú o wọ́n sì ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò èyí wá ń pe àkíyèsí wa wípé ilẹ̀ káàárọ̀ oòjíire a ní láti ṣe bẹ́ẹ̀ ká tamọ́ra ká sì jígìrì ká yẹ ikọ̀ ojú ni alákànfin sọrí pẹ̀lú bí àwọn oníṣẹ́ láabi wọ́n ṣe ń gbìyànjú láti gbalẹ̀ gboko ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ilẹ̀ káàárọ̀ oòjíire lápapọ̀. Ní báyìí a ṣe àfihàn àtúnwò ìtú táwọn Fúlàní agbébọn tí wọ́n tún pa ní ìpínlẹ̀ Benue o lẹ́yìn táwọn agbébọn orí ènìyàn pa tí wọ́n sì tún láwọn ènìyàn jí gbé ní ìpínlẹ̀ Benue ó ní wọ́n bá sọ iná sí oko ọ̀gbìn ńlá kan ní ìpínlẹ̀ ọ̀hún agbègbè tápè ní Apache ní Oboju tí ń ṣe tó jẹ́ oko fún ẹni tó jẹ́ àgbà agbẹjọ́rò kan èyàn Godwin Obla SAN ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí pẹ̀lú bó ṣe ju iná ńlá sí inú oko ẹ̀gẹ́ tó jẹ́ oko ìrẹsì fún ẹni tó jẹ́ agbẹjọ́rò ọ̀hún gẹ́gẹ́ bí àlàyé nínú fọ́nrán táwọn ṣe àfihàn rẹ̀ yìí wọ́n sọ dímọ̀ wípé níṣẹ́ ni àwọn gbébọn ọ̀hún wọn ò lórí ọ̀fẹ́ láti ṣe ìkọlù sáwọn ènìyàn wọn ò ráwọn ènìyàn pa wọn ò sì ráwọn ènìyàn jí gbé ní ìpínlẹ̀ náà wọn ló mú wọn tí wọ́n fi wá mórílé inú oko ńlá ọ̀hún tó jẹ́ oko éèkà ńláńlá tó sì sọ iná sí oko ọ̀hún tá ba ọ̀pọ̀lọpọ̀ èrè oko tí ń bẹ nínú oko náà jẹ́ ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé báyìí tí ó máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa ìròyìn náà. This is Apache in Oboju. We came here to assess this damage that was done by the Fulani herdsmen. This land, this farm you're seeing, you can see cassava. All these things were burnt down, and this is a rice farm. Imagine they burnt all this place. They burnt all the rice that is here. Down there, hectares of land, both banana, everything. This farm belongs to Chief Barrister Godwin Obla SAN. This farm belongs to Barrister Godwin Obla. Hectares of land. That side is the cassava farm, and this side is rice. They burn everything down. It's so sad that our people are still going through this day by day. They no pick one thing. Now, see that side? That's plantain. They burn that one down. They come to this village. They no succeed to kill anybody. Then they start burning farms so that maybe people no see food feature up. This is the evidence. This is what we are talking about. Our people can't go to farm anymore. Our people know they fit go farm again. Hunger in the land is too much. Ask most people that left home after Christmas, how many food they carry go out? Where they go back to, how many food they carry go? Before, if you come to Idoma land, before if you come this state, you go carry food if they go back. But now you can't. Ẹ káàbọ̀ padà rí kó lágbára kẹ́lẹ́dùmarè kó tètè bá wa ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi ọ̀bàyéjẹ́ yìí ni o. Ìròyìn wọn tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Orin ayọ̀ lẹ́nu àwọn ènìyàn nílẹ̀ yìí pàtàkì jùlọ àwọn ọmọ káàárọ̀ oòjíire pẹ̀lú bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe yọ orúkọ ajìjàngbara ní Sunday Igboho kúrò nínú ìwé ọ̀daràn tán wá kiri lórílẹ̀-èdè Nàìjíríà báyìí.
nínú ìròyìn tẹ́ni tó jẹ́ agbẹnusọ fún ajìjàǹgbara olóyè Sunday Adéyẹmọ tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sunday Ìgbòho ìyún Ọláyọmí Kọ̀yìkí tó fi léde síta lánàá òde yìí ti ṣe ọjọ́ 25 nínú oṣù kínní ọdún sáwọ̀ yìí ibẹ̀ ló ti ṣe ní àlàyé wípé pẹ̀lú akitiyan àwọn orí adé kọ̀ọ̀kan ní ilẹ̀ káàrọ̀ òjìrè ó ti ṣe èso rere báyìí pẹ̀lú bọ́n ṣe yọ orúkọ ẹni tó jẹ́ ajìjàǹgbara náà Sunday Ìgbòho kúrò ní inú orúkọ àwọn ọ̀daràn tó ń wá ní kọ̀rọ̀kan di orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí Ọláyẹmí Kọ̀yìkí bó ṣe fi orúkọ àwọn orí adé tí wọ́n kópa rere nínú àṣeyọrí ọ̀hún ibẹ̀ ló ti dárúkọ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn ìyún ọba Rasheed Ládọjà àti Ọọ̀ni ilé Ifẹ̀ ọba Adéyẹyè Ògúnwùsì tó fi mọ́ Olúgbọ́n ti ilé Ìgbọ̀n ọba Francis Àlàó wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí òun ni wọ́n gbìyànjú tó sì sápá wọn lórí bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ aláṣẹ àti olùdarí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe yọ orúkọ Sunday Ìgbòho kúrò nínú ọ̀daràn tí wọ́n wá ẹ̀yẹ́nà ti wípé Sunday Adéyẹmọ ó ní ó ti wà ní ẹ̀yìn odi láti ọdún 2021 táwọn oníṣẹ́ láabi táwọn ẹ̀ṣọ́ aláàbò ní lábẹ́ ìjọba ààrẹ àná Muhammadu Buhari tí wọ́n ṣe ìkọlù sí ilé rẹ̀ ní Ìbàdàn níbi tí ẹ̀mí ènìyàn 3 lára àwọn ènìyàn Sunday Ìgbòho tó ti bá ìṣẹ̀lẹ̀ náà lọ láti ìgbà náà ó ní wọ́n ti dárúkọ olóyè ọmọ Adéyẹmọ wípé ó wà nínú ọ̀daràn tí wọ́n wá ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2025 ó ní Sunday Ìgbòho náà ti ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà tó rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kán gbìyànjú láti yọ orúkọ òun kúrò nínú ìwé ọ̀daràn tán wá torí pé ẹ̀yìn odi tó wà yìí kò dàbí ilé wọn sì fẹ́ padà sílẹ̀ ilẹ̀ káàrọ̀ òjìrè tí ń ṣe ilẹ̀ bàbá wọn àmọ́ báyìí o níṣe ni ọ̀rọ̀ ti fojú hàn tí ẹ̀rín ayọ̀ sì ti pẹ̀kẹ́ àwọn ọmọ ilẹ̀ káàrọ̀ òjìrè pẹ̀lú ìròyìn ayọ̀ tó jáde wípé olóyè ọmọ Adéyẹmọ ó ti di freeman báyìí tí kò sì ṣe ọ̀daràn tí wọ́n wá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àtàgbàláyé gbogbo. Àtúntò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń so èso rere o kódà báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò tí ì rí orípa rẹ̀ Yakubu Dogara ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí ẹni tó jẹ́ ọmọlẹ̀ ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ rí Yakubu Dogara ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tó ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ìkànnì mọ̀ọ́mọ́wòrán Channel Television ibẹ̀ ló ti sọ nímọ̀ wípé lágbọn ètò ààbò ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ṣe gudugudu méje tó ń ti yàyà 6 torí pé bí nǹkan ṣe rí lásìkò torí pé bí nǹkan ṣe rí ṣáájú kí ààrẹ tó débẹ̀ kọ́ ni nǹkan rí báyìí nígbà tí ó ń fi àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní ilẹ̀ Haúsá tó fi ń ṣe àkàwé wípé àlàáfíà ti ń jọba láwọn ìpínlẹ̀ ọ̀hún bákan náà ló tún wá mẹ́nu lé ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè Nàìjíríà níbi tó ti sọ dímọ̀ wípé ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ń so èso rere lágbọn ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ó ní báwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà ò tiẹ̀ tí ì rí orí pa rẹ̀ òun ò jiyàn pé bẹ́ẹ̀ kọ́ lórí ó ní ṣùgbọ́n làlàkalẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń so èso rere ìtàríwó rẹ̀ yóò sì gba ìgboro kan láìpẹ́ yìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu oníléeṣẹ́ ààrẹ ti wá kéde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún ìyún Báyọ̀ Ọ̀nànúgà lórí ètò ìròyìn àti ìlànà tá a tẹ̀lé wípé ààrẹ pò ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́nìí tí ń ṣe ọjọ́ 26 nínú oṣù kínní ọdún tá a wà yìí lọ sí orílẹ̀-èdè Turkey láti lọ ṣe ìpàdé pẹ̀lú àwọn ìjọba bẹ̀ láti lè rí dájú wípé àjọṣepọ̀ tó dán mọ́rán ó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè ọ̀hún kí ìdàgbàsókè kó lè máa bọ orílẹ̀-èdè Nàìjíríà ọlọ́ọ̀gbọ́n tí nìwà ó bá mú fọ́nrán Yakubu Dogara wọlé níbi tó ti ṣe àlàyé náà ní ẹ̀kúnrẹ́rẹ́ ó náà ní fìṣẹ́nu mi dédé síbi wípé ní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́ bá wa jẹ́ ẹkú àìbínú ire àtayọ̀ láti fi máa pàdé ó dàbọ̀. Honestly speaking, some of the issues were even understated or underrated. When we talk about the challenges relating to security, it has taken us how many years to get to the point where President Tinubu took over? You understand? And then there's nobody who has that magical wand that will just come and just wave it and everything will disappear. It is a challenge, but I can tell you that from the time this president took over to the time we were speaking now, in those days, if they asked you to go to Kaduna, just not too far from here, would you? You remember what even happened to the train from Abuja to Kaduna? You wouldn't. And like I said, in those days, if they tell you travel to Southern Borno, travel to Borno, not even only Southern Borno, travel to Adama and all those regions in the northeast for Christmas or for any holiday, you wouldn't want to embark on that journey. Honestly speaking, we have seen leadership in that area.
we have truly seen leadership. And in terms of the economic collapse of this nation, I don't know whether we sincerely appreciate where we were coming from. I like the point. I like the fact that the president does not share blame. You understand? He believes that apportioning blame is not the part effective leaders take. But if we were to really articulate where Nigeria was at the time he took over to what has been achieved so far, you will give him below 60%. Although argument can be made, this philonomics, are people feeling it? I agree. That argument can be made. And in terms of reforms, reforms are absolutely necessary. And when he took over, maybe realizing how parlous the state of our economy was, it was just waiting to implode. We talked recently, that was last. ALF Yoruba TV.